Oh, you are.
Yeah.
Iwọ ni ko jẹ ki ọta laaye.
sọ lè fún mi láyè máa rìn lọ máa rìn bọ mo lè kọ ẹlòmíì kò tí ò bá ṣe dáadáa. Ó wá sọ ìbànújẹ́ mi dayọ̀
lásìkò yẹn bá ṣe ń súnmọ́ ogun wọn máa pọ̀ ṣùgbọ́n nígbà tí àsìkò yẹn bá máa wá dé bíi fíìmù ló ṣe máa rí lójú ẹ tọ́lọ̀ bá wá ṣe é tán orin tó máa bọ́ sí ẹlẹ́nu náà ni. There is no one like you.
Oh, see, the
o so pe mi ku ko mo wa mi sugbon mo fe soro ase ni awa pe mo lo ye bi ba kabiyesi o mo lo du mo re toto kabiyesi o ba o ba o ti wa kabiyesi o mo lo du mo re toto kabiyesi o ba o ba Leave
Thank you.
Thank you.
Thank you.
Thank you so much, everyone.